Iṣu mẹ́fà ní iṣu Ìjẹ̀bú. Ẹ̀rí méjì jíjẹ méjì ìjẹ. Ọlọ́ṣà tó fi méjì tó kù bọ̀. Òṣèlú kúrò fi méjì tó kù bọ̀. Ẹ̀yin lọ́la akéde pọ́blẹ́mù èkó gbígbé. Ọmọ akínlọ́gbẹ̀ kẹ́rù ó bàrà ọ̀gbọ̀n. Ẹ̀yin ló má ṣàlẹ̀gẹ̀gẹ̀. Lẹ́ni tí òwò bìnrin ọdún ọ̀yá ṣe tán. Ayọ́kùnrin ìbàbà ibi ti bọ̀. Ìjẹ̀bú ọmọ ọmọ ẹ̀rẹ́ ìwà. Ẹ̀yin ọmọ ọlọ́run ẹ̀jẹ̀ òye. Ìlà Ìjẹ̀bú. Nígbà bẹ̀rẹ̀ gbẹ́mọ̀nà. Ọ̀nà àbúrò lẹ́gbẹ́. Ọ̀nà àbúrò bó ṣe kọ́ ìyá jẹ́. Ọmọ lẹ́yìn ẹ̀ òkòkò wọ̀wọ̀. Ọlọ́ọ̀dún ìgbẹ̀yà lọ́bìnrin. Àyẹ́gbàjẹ̀bú. Ọmọ ní ẹ̀ní wíníwíní. Àyẹ́gbàjẹ̀bú. Ọmọ ní ẹ̀ní wíníwíní. Ìjẹ̀bú pẹ̀lú òun bọ̀tọ̀. Ó sọ́tẹ̀lé alájẹ̀mọ́. Ọ̀pọ̀ alájẹ̀mọ́. Àbìyí tó ń rìn rìn. Ìlà Ìjẹ̀bú. Iná ọ̀dọ́rọ̀. Òyìnbó tó dé. Òyìnbó tó bá. Owó ẹ̀rú pọ̀ sí. Kókó gbowó ẹ̀rú. Kókó gbowó ẹ̀yọ.